kí gbogbo rẹ̀ a kú ọjọ́ méjì sí mẹ́ta. Mo kí wa a kú àyè tí wọ́n bá wà. Mo kí wa, mo kí ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa. Mo kí ọkùnrin, obìnrin. Mo kí ọmọdé lágbà. Mo kí wa. Ọlọ́run ọba láàánú á jẹ́ kí a rí yín pẹ́. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé lágbà, mo kí yín. Ẹ káàbọ̀ sórí ètò. Mo kí yín pé ó tó ọjọ́ mẹ́ta tí ẹ ti rí èmi ọmọ yín, tí ẹ ti mọ̀ látìgbà díẹ̀ wá sẹ́yìn. Mo kí yín ní àsìkò tí ó kálukú wá wà. Ó tẹ ara díẹ̀, wọn ni ò jẹ́ kí ẹ rí mi níta pé kí n tó bọ́ sí orí ètò. Mo wá fi àsìkò yìí dúpẹ́ fún ọ̀gá mi Ọláyọmí Kóìkì. Àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, oore Ọlọ́run, ajẹ́njẹ́tán rẹ̀ kó lọ máa bá mi bá wọn ní gbogbo àyíká yìí tí wọ́n wà. Mo kí wọn púpọ̀, mo yìn wọ́n, mo lù wọ́n lógo ọ̀nà tó jẹ́ pé wọ́n kú àdúrótì mi láti rí i pé wọ́n bá wa bá prógrámù lọ torí ó tẹra díẹ̀. Bọ̀ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ọba láàánú, àlàáfíà tó péye ó dé bá wa. Wọn pé gbogbo ojú tó bá ń wò mí á wò pé báwo lẹ́nu ìṣe tó ń rí báyìí. Ara sòjòjò ni, ara sí òjòjò ni. Bọ̀ mo ní kí wọ́n fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin màámi, ẹ̀yin bàbá mi tí ẹ fọ́lò wa, tí ẹ dẹ̀ fọ́lò ọ̀gá mi Ọláyọmí Kóìkì lórí bí wọ́n ṣe bá wa tẹ̀síwájú lórí ètò lọ. Kọ́lọ́run bá kó bá mi ṣoore fún gbogbo ìgbà tí ó bá wá sórílẹ̀-èdè wa pẹ̀lú àṣẹ Ọlọ́run. Orí ńláńlá, ọlá ńláńlá ló kó wa ní. Kí wá sí fóun nìkan, fún gbogbo ojú tó ń wò mí pátápátá, wípé àìsàn tó kéré tó tóbi nínú ara, nínú ẹ̀jẹ̀, nínú omi ara ni, nínú egungun ni, kò ní di ẹnì kankan wa mọ́lẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ọlọ́run ọba mi òkè tó ń ṣoore fẹ́ dá, tó jẹ́ pé gbà tó bá ṣoore fún yín kò ní fi àìsàn gbà lọ́wọ́ yín. Gbogbo ń tẹ́ kó jọ pátápátá, àìsàn ò ní gbà lọ́wọ́ yín pẹ̀lú àṣẹ Ọlọ́run. Àìsàn tó máa dé bẹ́ẹ̀ dá, tó máa di pé ẹ̀ta nǹkan, ẹ̀ta gbá, ẹ̀ta wo kó lè lálàáfíà, Ọlọ́run ní jẹ́ kó ṣẹlẹ̀ sí yín. Àìsàn tó máa dé báyìí tó máa fi gbé yín sórí ayélujára, tó máa ní pé ó rẹ̀ yín, ó ṣe lágbájá ni, kò ní ṣẹlẹ̀ sẹ́ni kankan wa pẹ̀lú àṣẹ Ọlọ́run. Mo á dúpẹ́ lọ́wọ́ màmá mi Alájà Àyìnkẹ́, dúpẹ́ lọ́wọ́ wọn. Agége, mo dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀. OBJ Ọbásanjọ́ Agége, Abubakar Ọlámilékan, mo kí yín. Mo kí ẹ̀yin àgbààgbà kọ̀ọ̀kan náà, ẹ kú àdúrótì. Mo kí ẹ̀yin èèyàn mi tí ẹ ń wò mí pátápátá tó yẹ pé àdúrà náà ni fi ń ràn mí lọ́wọ́, torí pé ọ̀pọ̀lọpọ̀ mọ tó ṣẹlẹ̀ pé ó kàn tẹra díẹ̀ náà ni, èsì tó burú jù. Bọ̀ a dúpẹ́ lọ́wọ́ Elédùà pé a tún padà dé. Ẹ̀yin ni màá máa dé bá, èmi náà dẹ̀dẹ̀ máa rí pẹ̀lú àṣẹ Ọlọ́run. Àìsàn ní sọ ọmọ yín, kò ní ṣaya yín, kò ní ṣe ẹ̀yin náà, kò ní ṣe bí yín pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ọlọ́run ọba láàánú á bá mi ṣe dáadáa fún yín. Ìyá wa Comfort náà, Ọlọ́run á bá mi dùn tì yín. Gbogbo ẹni tó wù mí pátá káàkiri, àìsàn ní dé yín mọ́lẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run tànábì. Mo fa àsìkò yìí, mo fẹ́ fi sí wa létí pé kò ní sú wa, kò ní rẹ̀ wá.
ó yí ọba ọlọ́run ọba tó láyé tó lásìkò tó ní pé bí ó ṣe rí lélẹ́yìí lásìkò tá a wà bọ̀tẹ́mi nígbàgbọ́ nú ara mi dáadáa àti Elédùmarè wípé Yorùbá nation ó ń bọ̀ wá sí ìmúṣẹ. Yorùbá nation ń bọ̀ wá sí ìmúṣẹ torí àdúrà tí mò ń ṣe fún yín mo fẹ́ kẹ́ bá mi sàmí torí gbogbo ẹni tó tún máa wò mí àtẹni tó máa wò mí tó bá tún yá tó bá yá náà ẹ̀wọ̀n mo fi sọ pé àìsàn kankan kò ní di ẹnì kankan yín mọ́lẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run torí pé mo rí pé ẹ ti rí mi bọ́jọ́ mẹ́ta pẹ̀lú àṣẹ Ọlọ́run àìsàn tó máa dé bẹ́ẹ̀ nìkankan yín tẹ́bi ta dúkìá ni tẹ́bi ta nǹkan ní yín ni àìsàn tó máa di pé fẹ̀mí rẹ̀ mí ni kò ní ṣẹlẹ̀ sí ìdílé ẹnì kankan yín pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹ bá mi ṣàmì kẹ̀lẹ́ bá mi ṣe ètò mi ẹ̀mí gígùn àlàáfíà tó péye Ọlọ́run àjogún ẹ̀fẹ́ nìkọ̀ọ̀kan Ọlọ́run ọba láàánú kò ní fa àìsàn dè wá mọ́lẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Mo á fẹ́ kó yé gbogbo lé pé ẹ jọ̀ọ́ even lórí ẹni tó ń ronú tó bá kàn ronú torí pé kò sí kó má lọ para ẹ̀ tó bá ronú torí pé nǹkan kan wọ́n ti nǹkan tó ń ṣe àǹfààní nínú ara ẹ̀ kó má ṣe ronú para ẹ̀. Saheed Òṣùpá ó máa sọ̀rọ̀ kan pé Saheed bí sọ̀rọ̀ lé ayé yìí sótóròṣà àfi ká gbà fọ́ Ọlọ́run tọ́mẹ́rin kan bá lọ kóra ẹ̀ sí ròónù lórí ọ̀rọ̀ ayé yìí á wulẹ̀ pààyàn lẹ́yìn ká túra ká fi jó máa tù sọ́ọ̀bù lọ. ọ̀rọ̀ ńlá ni fẹ́ni tó bá mọ̀ pé òjíṣẹ́ ni Saheed Òṣùpá jẹ́ ọ̀rọ̀ ńlá ni fẹ́ni tó bá mọ̀ pé àkàndé ènìyàn ni Saheed Òṣùpá jẹ́ ọ̀rọ̀ ńlá ni tá a bá ń gbọ́ orin Saheed Òṣùpá wípé gbogbo orin tó sọ gbogbo ẹ̀ ló ní mẹ́sẹ̀gì. Ìgbọ́kànlé láyé náà ẹ jẹ́ ká fi ọkàn wa sọ́dọ̀ Elédùmarè ọba tó dá wa ẹ má jẹ́ kí a fira wa sínú ìrònú kìí ṣe nǹkan tó ṣe mí nìyẹn o wọ́n ń fẹ́lẹ́ ìṣe wáàsí fún tọkùnrin tóbìnrin wa nítọmọdé tàgbà wa pátápátá mo fi ń ṣe ìṣítí fún wa láti rí pé ká má ronú ká má ṣe ronú rárá torí nípa ká má ronú ẹ má bínú. Ẹ má bínú sí mi o. Torí Saheed tó kọrin yẹn lórí Saheed bí sọ̀rọ̀ lé ayé yìí sótóròṣà àfi ká gbà fọ́ Ọlọ́run tọ́mẹ́nìkan bá lọ kó ronú lórí ọ̀rọ̀ ayé yìí àwùlẹ̀ pààyàn lẹ́yìn ká túra ká fi jó máa tù sọ́ọ̀bù lọ. Ó tọ̀rọ̀ ni ọ̀rọ̀ gidi ẹ jẹ́ kí gbogbo wa ká fi ọkàn balẹ̀ ǹjẹ́ sí orí Yorùbá nation ká gbé dání gbogbo ẹ̀ tóró bọ̀ níwọ̀n ìgbà tá a bá fi ọkàn wa sójú kan pé Ọlọ́run ọba Elédùmarè ọba tó láyé òun lọ́ba tó ń bá ní gbà á abàwà jẹ́ kó wá sí ìmúṣẹ pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba mi òkè kò ní fi Yorùbá nation kò ní fi pa wá lẹ́kún gbogbo ẹ̀yin tẹ́ náwó tẹ́ nára tẹ́ ti gbìyànjú káàkiri àgbáláyé Ọlọ́run ọba tó láyé náà kò ní jẹ́ kẹ́ ṣubú dànù. Mo kẹ́yìn ìyá mi ẹ káàbọ̀ mo kí yín Mrs. Raji ẹ kú ọjọ́ mẹ́ta àdúrà wa gbà pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹ jẹ́ ká tẹ̀síwájú ẹ jẹ́ ká di ọkàn wa lámùrè wípé ọba Ọlọ́run ọba tó máa ń gba oore fẹ́ dà
òun náà ló máa gbà fún wa o, no going back ni o. ìkẹyìn ọ̀kan ni pé àwa ò ní jà gẹ́gẹ́ bá bàbá wa ti sọ, a ní sọ pé bóyá a ti jàgídíjàgan, no. Pẹ̀lú gbìyànjú táwọn bàbá yìí ń gbà, mo mọ̀ pé pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba tó láyé á jẹ́ kó wá sí ìmúṣẹ. ẹ jẹ́ bá mi share ètò mi. Pẹ̀lú àṣẹ Ọlọ́run gbogbo ìgbà tí ó bá já sí, wọn ní fi èmi àti yín wọn níbi sàwátì, àjọjọ rẹ̀ àtàrọmọdọ́mọ wa ní pẹ̀lú àṣẹ Ọlọ́run. Gbogbo bí ìlú ṣe le tó lásìkò tá a wà kò ní lè mímì àti yín pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ìbànújẹ́ tó kéré tó tóbi kò ní ṣẹlẹ̀ sí wa. Ìdùnnú ayé àtọ̀run Ọlọ́run ọba ọba láàánú agbé ikú wa. Yorùbá nation, no going back ni o, no going back ni. Ẹ jẹ́ ká fọkàn sí. Eléyìí ò dí bàbá wa Tinubu lọ́wọ́ pé kán má ṣiṣẹ́ wọn. A sọ pé Yorùbá nation a fẹ́ fi fa bàbá wa Tinubu lẹ́sẹ̀. Ọlọ́run ọba lọ́ba tó gbé wọn débẹ̀. Ọ̀tọ̀ ni à ń jà fún orílẹ̀-èdè, ọ̀tọ̀ ni Nàìjíríà o. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà náà jẹ́ níbi tá a wà lénìí, bọ̀ nínú ẹ̀ làwa náà ti fẹ́ yọ kúrò. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run ọba tó máa ń yọ gágá gbálẹ̀ kan nínú èsùsù ọwọ́, á bá wa yọ tiwa kúrò láàrin rẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run àti Èdùmàrè. Àdúrà tí màá máa gbà fún orílẹ̀-èdè Yorùbá ní gbogbo ìgbà, Ọlọ́run ọba tó láyé, yárọ́bì tó rádúrà mọ́ wá ṣe níbí báyìí lénìí, torí mi ò lásìkò púpọ̀, torí ara ò tí strong dáadáa. Àdúrà tí màá wá gbà fún wa ni pé Ọlọ́run ọba tó ń ṣàánú ẹ̀dá, tó ń ṣoore fẹ́dá, Ọlọ́run dákun ṣàánú wa lórí ọ̀rọ̀ Yorùbá nation. Ọlọ́run ọba mi òkè, tó bá ti pé òótọ́ ìwọ lọba tó ń jẹ́ ọba ẹyọ kan, ọba tó jẹ́ pé ìwọ lọba kábíyèsí Elédùmarè, tó jẹ́ pé ìwọ náà ni ọba tó mọ̀ òun tó mọ̀ yín, ọba tó mọ ogun tó pamọ́ káàkiri, ọba tó yẹ pé òun ló mọ tí kémi tó mọ̀, ọba tó yẹ pé òun ló sọ kí n tó sọ, ọba tó yẹ pé òun ló ń wí kí n tó wí. Tó bá ṣe pé bẹ́ẹ̀ ni Ọlọ́run ọba yẹn ń bẹ, tó jẹ́ pé Elédùmarè ni ẹ́, tó jẹ́ pé wọ́n ló ṣẹ̀dá mi, ló ṣẹ̀dá ọkùnrin, ló ṣẹ̀dá obìnrin, ló ṣẹ̀dá gbogbo ọmọ Yorùbá pátápátá. Àdúrà àkọ́kọ́ mi ni sí ẹ pé ìwọ Ọlọ́run o, Elédùmarè dákun jẹ́nu Yorùbá nation, ẹnu ọmọ Yorùbá kò pátápátá o. Ọlọ́run ọba o, ẹnu ọmọ Yorùbá jẹ́ kó kó o, jẹ́ ká so nǹkan. Èdè àìyedè láàrin gbogbo àwọn tó ti di pé wọ́n ti ń fọ́gbá wọn fọ́ àrò, tí wọ́n da gbogbo ẹ̀rú. Ọlọ́run ọba bá mi kó sí wọn nínú, kábíyèsí Elédùmarè jẹ́ kí gbogbo wa ká fi ìmọ̀ ṣọ̀kan. Àti olóṣèlú ni tó jọmọ Yorùbá, àtọba aládé àti tó gbàbọ̀dé ni. Elédùmarè ọba tó ń tọ̀ṣẹ̀ ẹ̀mí, tó ń yí ẹ̀mí padà, tó ń yí ẹni tó burú, èèyàn burúkú padà séèyàn rere, ọba tó ń yí èèyàn rere padà sẹ́ni búburú, ọba tó ń yáyàn ní wèrè, ọba tó ń wòyàn sàn, ọba tó ń pani, ọba tó ń jí ni. Ṣebí ìwọ ni kábíyèsí Elédùmarè, dákun wá jẹ́ kí ẹnu gbogbo wa kò pátápátá, ká fi ìfẹ́ bára wa lò. Ọlọ́run Elédùmarè jẹ́ kí ojú gbogbo àwọn olóṣèlú wa jẹ́ kójú wọn sí. A mọ̀ pé wọ́n mọ̀, wá bá wa yí wọn lọ́kàn padà, tí wọ́n jẹ́ gbogbo ọmọ tí wọ́n jẹ́ Yorùbá, láti rí i pé wọ́n bo orílẹ̀-èdè wa. Dákun Elédùmarè ọba tó láyé, kábíyèsí rẹ, gbogbo àwọn alágbára ayé ni tí wọ́n wà lórílẹ̀-èdè Yorùbá, tó jẹ́ pé wọn à jẹ́ kó bọ́ sí. Dákun Ọlọ́run Elédùmarè, dákun bá mi kó sí wọn nú, jẹ́ ká fi ìfẹ́ lò láti jẹ́ pé kí ilẹ̀ Yorùbá kó wá sí ìmúṣẹ. Ọlọ́run Elédùmarè, ìwọ náà ni mò ń ké pè, kábíyèsí mi Elédùmarè, ọba tó jẹ́ pé ìwọ ló ń dá ni, tó ń pa ni, ìwọ lọba tó ń jí ni, ọba tẹ́nìkan ò lè gbẹ̀ lọ́wọ́ wò, ọba tẹ́nìkan ò lè sí ohun tó ṣe wò, ọba tí ò ṣe é wílẹ̀ náà, tí ò ṣe é nà lẹ́gba. Ọba mi,
tó bá ṣe pé òótọ́ ìwọ l'Elédùmarè tó dá mi, torí Elédùmarè ni Yorùbá ń pè ọ́, tó bá yẹ pé òótọ́ ni ìyẹn, tó jẹ́ pé òótọ́ ni májẹ̀mú rẹ kó o ní pé Yorùbá nation máa wá sáyé, Elédùmarè o wá bá wa ṣe ní kíákíá, jẹ́ kó wá sí ìmúṣẹ. Elédùmarè ọba mi, gbogbo èdè àìyedè láàrin gbogbo ọmọ Yorùbá, gbogbo àwọn tí wọ́n dìmú ṣinṣin láti bẹ̀rẹ̀ wá títí dásìkò sí, tó yẹ pé àwọn kan ti wà ní wọn, dákun wọn Elédùmarè bá wa fi ìparí ìjà sí wọn láàrin, bá wa so wọ́n ní ọwọ́ kan kí wọ́n di ẹyọ kan náà, jẹ́ kí wọ́n fi ìfẹ́ lò láti rí pé kí Elédùmarè kó wá gba orílẹ̀-èdè wa fún wa, torí wọ ọba Elédùmarè ìfẹ́ ló fẹ́, gbogbo tí ìfẹ́ bá wà ìtẹ̀síwájú máa wà bẹ́ẹ̀, bá wa fi ìfẹ́ sí ara wa, bá wa jẹ́ ká bára wa lo ìfẹ́, jẹ́ ká dìde fúnra wa, jẹ́ ká lè jà fúnra wa, àwa fúnra wa ò lè dá jà, tìwọ náà ló máa kún wa lọ́wọ́. Ọlọ́run Elédùmarè, ìwọ ni mò ń ké pè ní alẹ́ yìí, wá wọlá òkùnkùn, wá wọlá wípé inú òkùnkùn ni ìmọ́lẹ̀ ti ń jáde, wá wò pé orílẹ̀-èdè Nàìjíríà tá wà orílẹ̀-èdè òkùnkùn ni, òkùnkùn tó dúdú biribiri, wá wọlá wípé orílẹ̀-èdè Nàìjíríà inú òkùnkùn ni, bá wa yọ ìmọ́lẹ̀ Yorùbá nation síta, torí ọ̀pọ̀ èèyàn ló ń fi dúdú bo Yorùbá nation, àwọn ò fẹ́ kó jáde, ìmọ́lẹ̀ ayọ̀ tó fẹ́ jáde, ìmọ́lẹ̀ Yorùbá nation tó fẹ́ jáde, orílẹ̀-èdè Yorùbá jẹ́ kó jáde ní ayọ̀ àtàlàáfíà, bá wa yọ kúrò nínú ìgbèkùn tó wà. Elédùmarè, ìbá àjáláwọ̀ funfun ló wà nídìí ẹ̀ ni, ìbá àjáláwọ̀ dúdú náà wà níbẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ni, Ọlọ́run Elédùmarè bá wa ṣí ọwọ́ wọn kúrò lórí ẹ̀, jẹ́ kí orílẹ̀-èdè Yorùbá kó wá sí ìmúṣẹ. Ọlọ́run Elédùmarè, kò dùn mọ́ mi nínú bó ṣe ń ṣẹlẹ̀ sí àwọn ọmọ Yorùbá, bí ìpọ́njú ìpọ́nra káàkiri gbogbo àgbáláyé tí Yorùbá wà, torí gbogbo àwọn tó wà ní òkè òkun pátápátá, gbogbo agídí náà fi ṣe é. Ọlọ́run Elédùmarè, ìwọ lọba tó mọ̀ àná tó mẹ̀ní, dákun Elédùmarè wá bá wa gbà á, kó wá bá mi ṣàánú gbogbo wọn pátápátá, kó jẹ́ kí ìfẹ́ kó wà láàrin wọn. Ọlọ́run Elédùmarè, ìwọ lọba tó mọ̀ àná tó tún mẹ̀ní, ìwọ lọba tó mọ̀ ọ̀la tó tún máa ṣẹlẹ̀ lọ́túnla, ìwọ lọba tó ti ṣàdéhùn pé orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá á wá sí ìmúṣẹ, wá wọlá agbára rẹ, wọlá pé wọ́n lo ní pé ó máa jáde, dákun jẹ́ kí ilẹ̀ Yorùbá kó wá sí ìmúṣẹ. Àdúrà tí mo wá fi ń pe ìwọ Ọlọ́run Elédùmarè ọba tó láyé, kábíyèsí Ọlọ́run, ìfẹ́ ńláńlá wá bá mi jogún ẹ̀ sí gbogbo ọmọ ilẹ̀ Yorùbá, jẹ́ kí ẹnu wa kó ṣe ọ̀kan. Ọlọ́run Elédùmarè, wá pàápọ̀, wá wọlá pé tí ọmọ tuntun wí níjọ́ tó kọ́kọ́ jáde sílé ayé, tó wọnú ilé ayé nígbà tó máa jáde tẹ̀jẹ̀tẹ̀jẹ̀, wá wọlé ẹkún tó sun, tó rọ́rọ̀ ló sọ, Ọlọ́run torí inú òkùnkùn ló ti jáde tó bọ́ sínú ìmọ́lẹ̀. Ọlọ́run Elédùmarè, wá wọlá àgbà tó ọmọ tuntun já tó bọ́ sáyé, wá wọlé ọjọ́ náà. Ọlọ́run ọba mi òkè, dákun wá bá mi yọ Yorùbá nation kúrò ní Nàìjíríà. Ọlọ́run Elédùmarè, wá wọlá ọjọ́ tí ọmọ tuntun míì tí wọ́n bí sáyé tó dẹ̀ padà. Ọlọ́run ọba o, má jẹ́ kí Yorùbá nation kó kú nígbà tó ti jáde kó wá dẹni tó wọlé padà. Ọlọ́run ọba Elédùmarè, wá ṣe Yorùbá nation lẹ́lẹ́mí gígùn, tó kẹ́pá dàgbàdàgbà dògbó, tí ìrandíran àrọ́mọdọ́mọ tí ò ní parẹ́, torí pé Yorùbá kò parẹ́ ní gbogbo àgbáyé nínú gbogbo èdè. Ọlọ́run Elédùmarè, dákun ṣàánú fún wa lórí ọ̀rọ̀ Yorùbá, torí pé ìwọ lọba tó máa gbé ga, ìwọ lọba tó máa ṣe ní gíga, ìwọ lọba tó máa gbé ga láàrin gbogbo èdè, láàrin gbogbo àṣà, láàrin gbogbo orílẹ̀-èdè. Ọlọ́run Elédùmarè, ìwọ lọba tó fa àìsàn ṣèyàn, wá wọlá pé ó fa àìsàn ṣe ẹni náà tó wà nínú ìnira, torí pé Yorùbá nation inú ibi tó wà ó ń tiraka, ó ń rani, dákun wá bá mi wo Yorùbá nation tán. Ọlọ́run Elédùmarè, tó bá ṣe pé bẹ́ẹ̀ ni ọba tó tóbi, tó jẹ́ pé wọ́n ló ń jẹ́ bẹ́ẹ̀, tó bá ṣe pé o fẹ́ ká gbà pé wọ́n náà lọ́ba tó ń bẹ,
Ọlọ́run ọba wa gbé Yorùbá nation wa gbé lárugẹ, wá dójú ti gbogbo àwọn ọ̀tá pátá àtàwọn ẹni tó fẹ́ tẹ Yorùbá nation rì. Ọlọ́run ọba mi dákun wá dójú tì wọ́n. Ọlọ́run ọba mi Elédùmarè, ìwọ lọba tó lágbára lórí gbogbo nǹkan, ìwọ lọba tó mọ tó pamọ́ lórí gbogbo nǹkan. Ọlọ́run Elédùmarè, àdúrà tí mò ń gbà lọ́jọ́ tèmi wá wọlá wípé ìwọ lọba tó dá ẹranko sínú igbó tó ní pé kó máa bẹ kó máa mu, dákun ìgbà tó máa jáde sáàrin ìlú ìjọ yẹn ló sì ṣe. Ọlọ́run Elédùmarè, dákun wá yọ wá kúrò nínú ewu, wá yọ Yorùbá nation kúrò nínú ewu. Ọlọ́run Elédùmarè, tó bá ṣe pé bẹ́ẹ̀ ni ìwọ ló ń bẹ, ìwọ ló dá omi tómi fi ń mí, tó bá ti pé ìwọ ló dá omi tí omi fi ń bẹ, tó bá yẹ pé ìwọ ló dá omi tó fi lágbára nínú gbogbo nǹkan tó fi ń ṣe dáadáa fún wa nínú ara, tó ń ṣe dáadáa fún wa nínú nǹkan oríṣiríṣi nǹkan. Ọlọ́run Elédùmarè, dákun wá wọlá bí omi ò ṣe lọ́tà, dákun má jẹ́ kí Yorùbá nation lọ́tà o. Ọlọ́run Elédùmarè, ìwọ lọba tó dá atẹ́gùn nínú ayé, tó ní pé tí atẹ́gùn bá ti ń bẹ ó fi darí omi, ó fi darí gbá. Ọlọ́run Elédùmarè, ẹni tí ò gba atẹ́gùn ó gbọ́jọ́ kú, ẹni tí ò mú mi gbọ́jọ́ kú. Ọlọ́run Elédùmarè, wá wọlá atẹ́gùn tá à ń gbà sára, wá jẹ́ kí orílẹ̀-èdè Yorùbá ó fẹ́ káàkiri àgbáláyé, kí gbogbo ayé mọ̀ pé orílẹ̀-èdè Yorùbá ti dé. Ọlọ́run Elédùmarè, ìfẹ́ ni mo tọrọ sí àárín gbogbo ọmọ Yorùbá pátápátá. Ọlọ́run Elédùmarè, dákun wá fi ìfẹ́ sí gbogbo wa lọ́kàn, jẹ́ kí gbogbo wa ká fi ìfẹ́ kan ọkàn kan ká lò pọ̀. Ọlọ́run Elédùmarè, ìwọ náà ni màá máa ké pè o. Ìwọ lọba mi, ọba mi òkè, ìwọ lọba alágbára, ìwọ lọba tó mọ tó pamọ́, ìwọ lọba tó mọ tó hàn. Tó bá ṣe pé bẹ́ẹ̀ ni ìwọ ló dá omi, torí pé àwọn kan sọ pé iyẹ̀pẹ̀ ni wọ́n fi dá wa, bọ̀ nínú research tèmi gbà fún ara tèmi, ó tọ́ a sọ pé bẹ́ẹ̀ ni iyẹ̀pẹ̀ ní àyè kan, bọ̀ èmi máa ń sọ fáwọn èèyàn pé omi ni. Wọ́n àwọn kan sọ pé lọ́nà wo? Ọlọ́run Elédùmarè, ṣe bí ìwọ lọba tó dá omi, gbogbo yín ẹ lọ gbómi sínú ilé kẹ́ gbé kalẹ̀ sójú kan kí atẹ́gùn máa fẹ́ lọ fẹ́ bọ̀. Tó bá máa fi tásìkò kan ẹ rí i pé iyẹ̀pẹ̀ máa wà nísàlẹ̀ rẹ̀. Ẹ lọ wò dáadáa, iyẹ̀pẹ̀ omi tá a rí yìí, ibi tó lágbára dé tẹ́tì mọ̀ pé tí ó lágbára nínú gbogbo nǹkan jù láyé iyẹ̀pẹ̀ jẹ́ ní àkọ́kọ́. Kí ló lágbára ju omi lọ? Òun náà ni atẹ́gùn. Torí ẹ̀ lè máa sọ pé omi náà fi dá wa. Ẹ jẹ́ ká tàtàrà ibi ilé kíkọ́ ká fi wò ó. Tí ẹ̀ bá rómi, ǹjẹ́ ṣe lè dúró? Ǹjẹ́ sá lè kọ́lé? Ǹjẹ́ sá lè mọ búlọ́ọ̀kù? Àkọ́kọ́ nìyẹn. Ẹ jọ̀ọ́ kí náà tú sí wa lára, kí náà tú sí ìyá wa lára. Ǹjẹ́ kìí ṣe omi ni? Tẹ́ bá wo omi gangan fúnra rẹ̀, tẹ́ bá gbélẹ̀ tó bá pẹ́ títí, a máa ní adarogún, a máa yọ̀. Tẹ́ bá wo ìsàlẹ̀, ibẹ̀ ni rọ̀fọ̀rọ̀fọ̀ ti máa dé sàlẹ̀. Atara rọ̀fọ̀rọ̀fọ̀ á dà mọ̀. Tó bá wá ń ga sókè, iyẹ̀pẹ̀ yìí máa ga sókè. Tó bá ga tí òun bá tàn sí iyẹ̀pẹ̀, òun ni ó sì máa ní iyẹ̀pẹ̀ lórí. Ọ̀tọ̀ lámọ̀, ọ̀tọ̀ ní ìpele ìpele. Lílé tó kọ́kọ́ wà nísàlẹ̀ omi níjọ́ kìíní àná, òun ló di àpáta. Òun ló jẹ́ pé tá a bá gbẹ́ kànga títí á padà kàpáta nísàlẹ̀. Inú kẹ́ bá mọ̀ pé ní tómi ń bí pọ̀, omi ló lágbára púpọ̀. Tẹ́ bá wo omi yìí nísàlẹ̀ àpáta, ibẹ̀ láti rí ọrọ̀. Kẹ́wọ́n tómi bí, ibẹ̀ láti ń rí ọrọ̀, láti máa rí gold, láti rí omi, láti rí irin, láti rí nǹkan oríṣiríṣi. Látara àpáta yìí náà ni láti ń rí iná. Tẹ́ bá wò pé omi náà ló bí, tẹ́ bá fọ́ àpáta yìí ẹ̀ rí omi. Àwọn tó dárogún, tẹ́ bá wo títí ibi tí omi bá ń dárogún sí, ẹ̀ rí pé ó máa sùjọ, green máa wà ń bẹ̀. Green tá a rí ìṣe pé òun ló ń di koríko, òun ló ń padà di igi tó ń wù lórí ilẹ̀. Ẹ wo tí omi ò bá sí, níbo ni green tó ń wà yẹn máa wà? Ẹ wo ibi tí koríko ti jáde. Ìdí tí mo fi sọ pé àtọ̀ tí wọ́n tọ̀ sí ìyá wa nínú, òun ló di èèyàn. Níbi tí a bá ti tọ̀, á di kíkì, látara kíkì á di ẹ̀jẹ̀, látara ẹ̀jẹ̀ á di kíkì. Nǹkan tó sí lọ́pọ̀lọpọ̀, àtàrà ẹ̀ á dẹran, àtàrà ẹ̀ egungun kèrèwúkèrè, àtàrà kíní á di egungun kó tó máa fọ́. Kẹ́ bá mọ̀ pé agbára tó wà lára omi kò sẹ́dá tó lè bá a ṣọ̀tá. Kí ló wá ń darí ẹ̀? Ju atẹ́gùn ni tó lágbára ju gbogbo ẹ̀ lọ. Atẹ́gùn ló máa fẹ́ tó máa darí ẹ̀. Bí atẹ́gùn ṣe ń darí wa, kì í ṣe àwa láàárín, kì í ṣe pé bóyá àwa náà la lè gbẹ́sẹ̀. Atẹ́gùn ló ń darí wa. Ọ̀rọ̀ tá a sọ, atẹ́gùn ni. Tó
torí ẹ̀ mo á bẹ Ọlọ́run ọba Elédùmarè tó jẹ́ pé àṣírí nínú àṣírí tó jẹ́ pé táwọn kan bá láwọn ń bọ omi àbí wọ́n ń fi omi ṣàdúrà tí àtàrà rẹ̀ a lè rí ìṣẹ́gun. Ọlọ́run Elédùmarè wọ́n á fi ọlá omi àkọ́kọ́ tó kọ́kọ́ dá, mo fọlá wípé omi ló kọ́kọ́ fi dá gbogbo ẹ̀ tó tẹ́ lọ kó tó di kó da ìpẹ̀ bó lórí. Elédùmarè ọba tó láyé tó yẹ pé wọ́n lọ́ba omi tó kọ́kọ́ dá ní àkọ́kọ́. Elédùmarè mo fi omi náà bẹ̀ ọ́ torí pé ojú ọ̀run tá a rí yìí omi ń bọ́lẹ̀ láti ibẹ̀. Atẹ́gùn ló di kùrukùru. Ọlọ́run Elédùmarè akéèpì ẹ́ aṣáájú ẹ́ abẹ́ ẹ́ ní gbogbo àyíkáyè tó bá wà. Dákun Ọlọ́run, dákun jọ̀ọ́ wá wọlá omi, wọlá agbára tó wà nínú omi, wá wọlá gbogbo tó wá dá sínú omi, wọlá gbogbo àyè tó bẹ̀rẹ̀ láti ìpele dé ìpele ibi tó dé nínú omi, pé àwọn ọ̀sẹ̀dá kan náà tó wà ńbẹ̀. Wá wọlá àwọn yẹn náà, dákun wọlá gbogbo wọn kó wá gbàdúrà Yorùbá Nation. Tó bá ṣe pé òótọ́ ló dá àwọn nǹkan agbára nínú ayé, àwọn nǹkan náà ló fi sínú atẹ́gùn tó ń darí. Wọlá títóbi ìyẹn o, wọlá bó ṣe tó Ọlọ́run sórí ìyẹn o, wá sórí fún wa o. Jẹ́ kí Yorùbá Nation kó dúró, jẹ́ kó rí. Ọlọ́run ọba mo pè ẹ́, ìwọ lọba ládéládé, ìwọ lọba tó lágbára lọ́dọ̀, ìwọ lọba ọba mi òkè. Dákun Ọlọ́run wọ́n ṣàwọlá títóbi rẹ, wọlá àlẹ́ tọ́ Ọlọ́run tó bá yẹ pé bẹ́ẹ̀ ni mo wá síta láti wá tọrọ àdúrà, láti wá bẹ ìwọ Elédùmarè. Dákun bàbá mi gba orílẹ̀-èdè Yorùbá Nation. Ẹ̀bẹ̀ wọlá ẹni tó sunkún láyè tó wà, torí pé wá wọlá gbogbo ẹni tó ń fara ṣe, wọlá ẹni tébi ń pa, wọlá ẹni tébi ò pa. Orílẹ̀-èdè Yorùbá Nation dákun bá mi gbà. Wá wọlá gbogbo àwọn tó wá dì wọn pátápátá tí wọ́n gbé sórí. Dákun ikú má jẹ́ kó jẹ́ tiwọn, àìsàn káìsàn má jẹ́ kó ṣe wọ́n, ìnira má jẹ́ kó ṣe wọ́n. Dákun gbogbo olórí pátápátá tí wọ́n wà lórí tó yẹ pé àwọn ló gbé dání, dákun èdè àìyedè má fi sí wọn láàrin. Bá mi fi ìfẹ́ sí wọn láàrin Ọlọ́run. Jẹ́ kí àdúrà mi kó gbà, kí àdúrà tiwa náà gbà lórí orílẹ̀-èdè Yorùbá Nation. Gbogbo àwọn tó ń kọjú ìjà sí wa, ìwọ Ọlọ́run ọba, ìwọ lọba tó lágbára tó ní agbára lọ́dọ̀. Dákun ìwọ ni kó bá wọn jà o. Mo wá fi gbogbo àwọn alálẹ̀ mo fi bẹ̀ ẹ́, mo fi àwọn òjíṣẹ́ rẹ nílànà mùsùlùmí títí wa mo fi bẹ̀ ẹ́ Ọlọ́run. Mo fi àwọn òjíṣẹ́ rẹ kìrìsìtẹ́nì mo fi bẹ̀ ẹ́, mo fi láti ọ̀dọ̀ Adam tí àwọn sọ mo fi bẹ̀ ẹ́. Gbogbo àwọn tó ti rán wá lórí àwọn ìkan tilẹ̀ Yorùbá láwọn oríṣàdá mo fi bẹ̀ ẹ́ Ọlọ́run. Dákun wá wọlá títóbi rẹ, wá bá mi gba àdúrà mi. Ìwọ lọba tó ní wíbẹ̀ jẹ́bọ̀ ẹ̀ lọ́wọ́, ìwọ lọba tó ní gbogbo tí mo mọ̀. Mi mọ̀ bóyá èyí tí mo gbà yìí òun ni ó máa wá sí ìmúṣẹ. Dákun jẹ́ kí ilé tí mo gbà yìí gbogbo orí tó bá ti sàmí pátápátá tí wọ́n ṣe àmì sí, dákun jẹ́ kó wá sí ìmúṣẹ o. Kádùrà tí wọ́n náà gbà, kọ́rọ̀ tí wọ́n náà gbà, gbogbo tí wọ́n bá ń dáwọ́lé kó máa yọrí sí rere. Bẹ́ẹ̀ ni àsìkò tí mo wá fi wá láti wá dúpẹ́ lọ́wọ́ mi pé èmi náà lẹ́tún máa rí pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Mo lè fàsìkò yìí tó kí ẹ̀gbọ́n mi Kóìkí ọ̀gá mi, wọ́n kú iṣẹ́ takuntakun lórí gbogbo tí wọ́n gbé dání àti lórí àdúró tì mí. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé. Àìsàn náà ní ṣe ẹ̀yin náà, Olúwa wa wà pẹ̀lú yín. Ẹ ṣé púpọ̀ lókè gbogbo yín. A tún máa pàdé ní òwúrọ̀ ọ̀la.